ẹ lọ ra bisikíìtì mẹ́bọ̀ wá. ẹ lọ ra ọmọ ẹ máa lọ́pàá ìwọ ni máa dé ní ìdí o wọ́n dé ní ìdí o. wọ́n máa rí. I know. You know that? Yeah. Ibi ìbàyè o, pàdé. A lọ gbé ìkan fún àwọn ọ̀sẹ̀. Tẹ̀lé wa. Ẹ a mọ wa. Títí la wà má jẹ fún ẹjí ẹ. Ó yà sọdá sáré. D'accord. Ẹ jọ níbo ní ṣọ́ọ̀bù yìí onímọ̀mọ́. Yìí onímọ̀mọ́. Okay. Okay. Ẹ ṣé o. Ẹ ṣe o. I didn't get the back. I got my back. Wọ́n ní ilé ká máa kọ̀ nílé ẹgbẹ́ ilé epo. Níbẹ̀ yẹn àbí? Mọ́ àbí? Okay. Ìyá onímọ̀mọ́ yẹn àbí? Okay. Ẹ ṣé o.
Okay. Ẹ ṣé o. Ọ̀nà wà nípa. Ẹ àgbàdo ẹ̀ ọmọ. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ wọlé. Okay. Wọ́n ní ilé tí tọ́ba ti já sí. Ṣé ká bèrè lọ́wọ́ ọmọ rẹ̀? Ẹ bá jọ náà. Ilé ìbà. Okay. Látọ̀lẹ̀ àtúndì. Okay. Sọ wọ́n ní wọ́n fi mẹ́ta lẹ̀. Èló ni owó ẹ̀kọ́ gbogbo? Wọ́n ní 5,000. Ìjọ́ mẹ́ta ni màmá. Ẹ ká sọ mọ́. Ìtọ́jú yìí. Àmì o. Ẹ̀yin aráàlú lọ́hùn. Àwọn ni ẹ ká sọ. Ẹ̀kúnjẹ́ Ìjọ́ mẹ́ta. Yes ma. Yes. Àwọn ni àmì o. Okay. Ó dà o. àwọn ti jẹ́ tó fẹ́ fà yìí. Ọ̀ya. Ẹ yà máa bọ̀. Ẹ ṣeun. Okay. It's so wet. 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 Leave it. Philip kọ́ síwájú. Máa wo mi.
Hello. Yo. Go! Attack! Bẹ̀lẹ̀, oní báàgì. Sorry. Báàgì yìí kí ló wà ń bẹ̀ jù?